Amotiye. Ai. Oko ati yawo to wa sodo e. Ohun ti won ba wa o gboro se o. Tori kini? Tori wi pe eran awa agba ni. Ah, e mo loju anu o. Eyan loyun lodidi osu metan amo bi ti se an. An bele ta si odun merin, merin. Ah, ah, to si je pa bi amo ni o. Ah, e ya de yin o ka e ma ba ku o. Tamotiye. Ai. Oh, meni to wa waju e sa. Elemi ni o. Emi oyibo yi funra mi. Ah, oh. Hey. Emi a fi ju aye tin fo losan tin fo loru mo ni. Ke ye ri o wa tora. Ko ma fo de waju emi ta ma ti ye jagbe yan temi e dewu bo yan loru afi kin gba torun re bi oba fe ku. Emi. Be ni o kan denu. Emi ka le kan denu yo. Ah. Ah. Ayi ayi. Ayi ayi. Aje ra o to be lori mi buku aje lori buku aje Ala sale ibi ogan la la ba ba temi ayin la loni emi omo lo ti gbo ba ba n so fun o agidi lo e titi omo eyan omo kunrin kunrin lo ga ne kun bi obirin oro asi ere ni yato ngba mo ni eje agbe okunrin nla gan wi fun nisin e gba be ni gbe bayi ah ma gbo mi bi o ba se pe ajan ba pe ngbe ah iwon ni daru ewo lai lai won gbodo sanso be soro odo wo yin e ma je ohun mi o isu sisu ihun na o e ku ku su ihun o be isunsun kan ihun mole eyin eleja fun ni je yin ololo ohun nu gadu da sa de penu ti gbe nu mi bi kalo kalo mo juba lowo yin o egun aye mo ti juba kin to se esibọrun iba koda aye odowo yin iba tete koda le aye to da ti e sori ofuru jangado aya o fere gege pe ntori isusi so ki hun na be ni o ah baba mi ah dakun ewura o yo da heku to o jare olohun ojo da fun olohun saaju eyin na ami o ase akanji omo awon bi ogbon omo soro dabi agba ori mi alada mi yojo gbadun wo ayi ma tun kan mo ko si ekun ninu oro re ejere ogbo abogbo ngba o ti leti sodo mi ni ya yin dandan ni ko gbadun a gbodo gbo ku oko wo mi eye ji an olori buruku won yi ti an ko si nikun oka ti binu bode nbe be ni ni fana fasu ni nsin lo le ku ni e ti yo kan be ah mo ti yo mo fe bere si ni yo yokunu eh se ngan ni ah ton bi o ah ton bi o baba o iwo gba baba o ko si ba lo je nu oro le abija olo se kini mo ni ai lara eye ti awon olori buruku won won ti a di sin kun okan ti ba binu jade ni fana fansu eh abija iyoku yo lo yo pipe ti mo pe o mo fe ki on lo ni nitori pe fun kini won ni a wi tele ko to da ni agba aja kadi ni o so ori se to da wole ki se n to le se o koda gan bo ba se eye to lo ti yo nko ya da pada be ai be mo wi e se eni o ki se ojo ipade wa
se ko si ah eh be ni nkan ti mo ri lo tobi oni mo ni wa salaye fe gbe kini ba tobi te le ni suru ka ijo dijo pade be la bi ni oba adedapo ile abija lo wa o abija si ti mu wole agbara re lo oni gbogbo eye ta gbe si inu oba adedapo pata olohun o mu ku onbe o ah koda o ti meyo kan ku onbe ah ti abija ba si fi le mu gbogbo eye ta gbe sinu to ba le mu ku o saka saka wa dadi o gbogbo ala faragba o mo si wa be mo ni nto na wole ki se se to le se o mo wi wi ko gbo o to ba je be mo jo yin ikamudu yeye o eye gbe mi yeye o eyin mejeji le ma se ise na e gbira bayi ka lo si ile abija gbogbo nkan amusagbara patapata ke baje ke ba gbogbo e je ko ju be lo yeye o iku adada ko ba o ti ya bayi Abija, Abija, Monday. Photo why?
timba won ni ojo ogun e le ba mo yato timba le ni ara aye ati eru orun o ti ya tele mi bo se tura man de mo lo sori orun bo se tura n gbe bo orun ariwe ko ata ariwe ko ata ki aso he o ki aso he o san gangan ni ku pa ko san gangan ni ku pa ko o san gangan la polo egun mo o san gangan la polo egun mo o san gangan ni a tu fo se bi o san gangan la tu fo se bi ise la gbe to ko wale wa tu fo ko re ise la gbe to ko wale wa tu fo ko re susu la sori susu la sori para para la sori para la sori e ti kulo so ba ko e ti kulo so ko la ro bo ba di dale a tu ka o Wọ́n pèsè rẹ̀ fún ọ. Ọ̀rẹ́ mi, wọ́n wò ó, ọmọ àti ọmọ ń kọ́. Wọ́n bẹ́ẹ̀ lẹ́wọ̀n.